Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, subscribe, hete. Facetv was Swoby. Updates. Timothy àti bó ṣe ń lọ nílé ẹjọ́. Mo láyọ̀ láti fi tó yín létí pé ẹjọ́ ti fẹ́ parí o. Ẹjọ́ ò sì ní pẹ́ parí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ no case submission tán fẹ́ file. Ẹ̀rù ń bà àwọn èèyàn pé kí náà mi by no case. Ṣé gbogbo ẹjọ́ ta wá rò lẹ́yìn ṣé kò sí kéèsì ni ṣé no kéèsì ni rárá kò ṣe bẹ́ẹ̀. Nígbà tí èèyàn gba sáànù ńláńlá mẹ́ta, àwọn sáànù tó jẹ́ pé sáànù ńláńlá mẹ́rin, àwọn sáànù tó jẹ́ pé tó bá pe olúwa mi ládájọ́ nílé ẹjọ́, tí wọ́n bá kúrò nílé ẹjọ́ tán, tó bá gba adájọ́ ní olúwa mi nílé ẹjọ́, tí wọ́n bá kúrò nílé ẹjọ́ tán, tí wọ́n jọ bọ́ ohun tó wà lára. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn níbi tí ìgbẹ́jọ́ lórí awuyewuye ikú tó pa Timothy Adegoke'S ṣe ń lọ. Láti bí aago 10:09 díẹ̀ ní ètò ìgbẹ́jọ́ náà ti bẹ̀rẹ̀, tí adájọ́ àgbà sì ti sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ Wednesday 30th March tó ń bọ̀. Ohun tí wọ́n gbé wá sí ẹjọ́ lè ní pé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn kò lẹ́jọ́ kankan rò. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò apá kìíní àti apá kejì, adájọ́ àgbà ṣe àlàyé pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ń bọ̀ ni àwọn ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí iṣẹ́ lóòótọ́ ni wọ́n ní ẹjọ́ rò àbí wọ́n ní ẹjọ́ rò. Ọ̀rọ̀ oríṣiríṣi ni wọ́n ti sọ nípa bí àwọn tí wọ́n fẹ̀sùn kàn, àwọn tó fẹ̀sùn kàn bí ipa tí wọ́n kó nínú ikú ọ̀gbẹ́ni Timothy Adegoke. Ìlú Òṣogbo la wà níbi tí ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo la wà níbi tí gbogbo ètò lórí awuyewuye ikú tó pa ọ̀gbẹ́ni Timothy Adegoke ti ń lọ lọ́wọ́. Láìpẹ́ yìí ni adájọ́ àgbà gbé ìgbẹ́jọ́ dìde tó sì sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fi sọ lóòótọ́ bóyá àwọn tí wọ́n fẹ̀sùn kàn bí àwọn ní ẹjọ́ jẹ́ àbí wọn ní ẹjọ́ jẹ́. BBC News Yorùbá wà nílùú Òṣogbo níbi tí a ti mú gbogbo bí ètò náà ṣe ń lọ wá sí ojú ìwòran yín. Ká má gbàgbé pé láti ọjọ́ Ajé ni àwọn agbẹjọ́rò fún àwọn tó ń fẹ̀sùn kàn ti pè wípé àwọn ò ní ẹjọ́ kankan jẹ́, tí wọ́n sì wà tẹ̀síwájú láti sọ ìdí tí wọ́n ṣe lẹ́jọ́ jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ohun gbogbo, ìdájọ́ àgbà sọ wípé ọ̀sẹ̀ tí ń bọ̀ Wednesday ni àwọn gbé ìgbẹ́jọ́ kalẹ̀ bóyá lóòótọ́ ni wọ́n lẹ́jọ́ rò lórí ikú tó pa Timothy Adegoke, bóyá lóòótọ́ ni àbírọ́ ni. Ìlú Òṣogbo la wà
ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun. ní sọ ohun tí wọ́n mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ẹ̀sùn mọ́kànlá ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n kà sí gbogbo wọn lọ́sọ̀ pé wọ́n fi dókítà Rahman Adedoyin tó ní ilé ìtura pt ní ìrìnlẹ̀ ìfẹ́ ibi tí ó sọ wípé akẹ́kọ̀ọ́ fásitì ti tẹ̀ ìlú Timothy Adegoke'S kú sí ní oṣù kọkànlá ọdún tó kọjá nígbà wo ilé ẹjọ́ ti gbé di ọjọ́ Wednesday tó máa di lórí. No. Good afternoon, sir. Just a minute. I've come to interview the big men now. How are you? You are the big men. What do you have to say about the hearing today? Well, it's okay. Perfect. Perfect. The no case submission has been postponed till next week, Wednesday. The ruling has been postponed to next week, Wednesday. With the look of things, what's your opinion on it? Well, it's the court. I've done my bit, and the court is to give its ruling, whether there's a case or no case. That's all. Yes. Agbẹjọ́rò fún ìjọba Amosun ló sọ wípé àwọn ti ṣe ń tó yẹ káwọn ṣe. Ó kù fún ilé ẹjọ́ láti gbé ìdájọ́ kalẹ̀ bóyá lóòótọ́ ni wọ́n ní ẹjọ́ rò àbí wọn ní ẹjọ́ rò. Àwọn gbà wípé láti ọjọ́ ajé ni wọ́n ti sọ wípé àwọn ò lẹ́jọ́ rò tí a sì ń dúró de kí adájọ́ àgbà kó fi ìdájọ́ ẹ̀ sílẹ̀ lórí wípé ṣé lóòótọ́ ni wọ́n lọ́wọ́ sí ikú tó pa ọ̀gbẹ́ni Timothy Adegoke. Ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun la wà. BBC News Yorùbá wà ní kàrí láti mú ohun gbogbo wá sí ojú ìwòran yìí. Ẹ máa gbàgbé pé lára àwọn tó mú wá sí ilé ẹjọ́ náà ni pé àwọn ẹ̀rí tí wọ́n mú wá sí ilé ẹjọ́ kò nídìí, tí wọ́n sì sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí náà ni kò yẹ kí ilé ẹjọ́ gbà pọ̀ lórí ikú Timothy Adegoke. So gbogbo ọ̀rọ̀ yìí àti ọ̀rọ̀ mìíràn ni àwọn agbẹjọ́rò ní kọ̀ọ̀kan ti sọ̀rọ̀ lórí ipa tí àwọn ń ṣojú kó nínú ọ̀rọ̀ tó ń lọ. Ṣùgbọ́n adájọ́ àgbà sọ wípé wá di ọjọ́ Wednesday tó ń bọ̀ ni àwọn ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ bóyá lóòótọ́ ni pé wọ́n ní ẹjọ́ rò àbí wọ́n ní ẹjọ́ rò. BBC News Yorùbá wà nílùú Òṣogbo, ilé ẹjọ́ gíga, láti mú gbogbo wá sí ojú ìwòran yìí. Agbẹjọ́rò fún olùgbẹ́jọ́ kẹta àti ìkẹfà, àwọn náà ti dé láti jẹ́ kí wọ́n mọ ìdí tó yẹ kí wọ́n fi. Aláròyé sí orí ọ̀. Láti ayé fọ́tò mi o, wọ́n mọ̀ sọ wípé ọ̀nà lébù lọ́rú o. Benin, what would I say about that? Yes.
Ọ̀nà mi gbogbo àti já àti parí iṣẹ́ ìgbà náà lọ́wọ́. Láti sọ̀rọ̀. Ṣé ń lé kàmá? Ó wà nínú àwọn ọjà tí wọ́n dá. Okay. Ara ohun tí wọ́n mú wá sí ilé ẹjọ́ lónìí ni pé àwọn ẹ̀rí tí wọ́n kó wá sí ilé ẹjọ́ láti sọ wípé wọ́n pa Timothy Adegoke kò lẹ́sẹ̀ ńlẹ̀. So ọ̀rọ̀ yìí ni wọ́n sọ níwájú ilé ẹjọ́ lónìí tí àwọn agbẹjọ́rò igun kìíní àti igun kejì sì sọ. Ṣùgbọ́n kókó ohun tó wà nínú ọ̀rọ̀ tí agbẹjọ́rò ìjọba Mosun sọ náà ni wípé Matthew Mosun sọ náà ni pé gbogbo àwọn tó wá láti wá jẹ́rìí wọ́n ń ṣe ẹni tí kò mọ ohun tó ń ṣe. Wọ́n ti jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó ti pẹ́ nídìí iṣẹ́ náà, wọ́n sì mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn tí ó jẹ́ agbẹjọ́rò fún àwọn tí wọ́n fi ẹ̀sùn kan sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mú wá kò nídìí lẹ̀, kò lè fìdí múlẹ̀, àti wípé kò ẹ̀rí tó tọ́ kò sí. Nítorí náà ni agbẹjọ́rò àgbà ṣe sọ pé tó bá di ìjọ Wednesday tó ń bọ̀, gbogbo bí ìgbẹ́jọ́ táwọn ó gbé bóyá lóòótọ́ ni wọ́n ní ẹjọ́ jẹ́ àbí wọ́n ní ẹjọ́ jẹ́ yóò wáyé nínú ilé ẹjọ́. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, subscribe, hete. Face TV was Swoby.